ọjọ́ bí ayọ̀ fún ọ, ọjọ́ bí ayọ̀ fún ọ, ọjọ́ bí ayọ̀, ọjọ́ bí ayọ̀, ọjọ́ bí ayọ̀ fún ọ. Ọlájú wọn ní mọ́ta láì ẹni ọlá o. Every 12th of March is all about you. Mo ní ó gbéra ńlẹ̀ kó dìde ojúmọ́ rẹ̀ kúkú ló máa ọ. Mo ní kó má rìn kó sì máa yan fáńdá. Bí ọ̀pọ̀ lọ́sìn rìn níwájú ẹlẹ́gùúsí tí rẹ̀ ẹlẹ́gùúsí kan ò sì gbọ́dọ̀ yí láta kúkú ni. Ẹ̀gbọ́n rẹ̀ dáadáa, èèyàn rẹ̀ dáadáa. Ibrahim Alimas ló kúkú tamíkan ló gbá ńlá gbó. Lórí Akéwì Tèmidire dákun ọmọ báńkì àbúrò mi. Ọmọ ẹ̀gbọ́n mi kúkú ni. Ó ní àsọdúnmọ́dún kúkú ní sáwà àsọdúnmọ́dún. Bẹ́ẹ̀ ni àsoròmorò kúkú ní sáwà àsoròmorò. Ọdọọdún là rórógbó, bẹ́ẹ̀ ni ọdọọdún là ráwùsà. Ọdọọdún là rọ́mọbì lórí àtẹ. Ó fọwọ́ gbáwó sí fèrègì òjòbí lọ́lọ́ Olódùmarè ọba tó dá ọ. Ìbànújẹ́ oníjẹ́ tirẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọmọ kékeré kúkú ni ọ́, ò ní kéré nínú ọlá, ò ní kéré nínú ìmọ̀, ò ní kéré nínú àlàáfíà. Ó fọwọ́ gbáwó sí fèrègì òjòbí lọ́lọ́ Olódùmarè ọba tó dá ọ. Àwọn òbí rẹ̀ ò sì ní fojú sunkún rẹ̀ nígbà kọ̀ọ̀kan. Wọ́n fẹ̀yìntì jẹun rẹ̀ o nílé ayé ń bí. Ìbànújẹ́ oníjẹ́ tiẹ̀ o sì ní ṣàìsàn lọ́lọ́ Olódùmarè ọba tó dá ọ. Ọba tó tímọ́tì ọba sọ̀rọ̀ mọ́yẹ̀, ọba wí mátà sí ọba lè wí lè ṣe. Ọba elétí gbáròyé ọba sì rí tó ṣòro lójú rẹ̀. Mo bọ́ dúpọ́ lọ́wọ́ rẹ̀ o. Ibrahim Alimas ló kúkú sọ pé kí n sáré bọ́ lọ́lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìréé nílé bàbá rẹ̀, Ìréé nílé bàbá rẹ̀ tó kúkú bí ọlọ́mọ. Ìréé alálùbọ́sà ọmọ àrólú. Ọ̀rọ̀ eré kì í rìn, eré kúkú ni wọ́n sá nílé bàbá tó bí ọlọ́mọ. Ta ló sọ pé bàbá yín ò kúkú lómi? Ta ló sọ pé Ìréé ò lódò? Afẹ́lẹ́lẹ́ lómi ìpẹ́kun nínú ilé bàbá tó bí ọlọ́mọ kúkú ni. Onípẹ̀kun lómi ayaba, aképa lómi ìsun, yọkọ̀ lómi àmọ̀. Bí n bá délé bàbá yín, máa fàbọ́ máa fi bomi mú, máa bomi òkè máa ti fi fẹsẹ̀. Ẹ̀yin lọ́mọ omi àgbàrá lélẹ́gbò kúkú ń wẹ̀. Elégbò tó bá wẹ̀mí àṣà sárù wọn lójú kúkú ni. Bí mo bá sì wọ́n délé bàbá yín tán máa padà lágẹ̀dù. Ẹ̀yin lọ́mọ onígbò kan àjèjì ò gbọ́dọ̀ wọ̀. Àjèjì kájèjì tó bá wọ gbòòrò yóò dẹ̀ni ẹbọra ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Àwọn bàbá yín ló ń wẹ̀ lódò, gbogbo ọmọge pátápá ló ń yọwọ́ ọ̀sẹ̀. Wọ́n ní bẹ́lẹ̀ yóò bájọ́pọ̀ ẹni o á sì jálè ẹni. Ẹ̀yin lọ́mọ olóṣì ṣubú wa bú sẹ́rìn. Ẹ̀yin lọ́mọ olówó ṣubú wa fariwo ẹkún ta. Ọmọ ewé kan mo pè, ìgbà ewé kúkú ló jẹ́ mi. Ọmọ láàróyè, ọmọ àrólú, ọmọ àgọ́ ìsà, òkè àṣà nílé bàbá tó bí ọlọ́mọ. Odò máàyè lómi àbùmọ̀, búwẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ o. Ọ̀sọ̀dún èyí tán wàá tún ṣe tẹ̀mí. Ọ̀sọ̀dún èyí tán wàá tún ṣe tẹ̀mí. Ẹni ní o má ṣe ni ò ní kádùn o. Ọ̀sọ̀dún èyí tán wàá tún ṣe tẹ̀mí. Ọ̀sọ̀dún èyí tán wàá tún ṣe tẹ̀mí. Ẹni ní o má ṣe ni ò ní kádùn o.